Okay, camera. You go. You come. Come. Like this. Okay. Oh, yeah. Yeah, go. Make I see your baby, see you, baby. Make I see your baby, baby. Oh, Jamilaya, Jamilaya, Pamina, Pamina. Oh, show me, show me. Eh? Hold on. Ah, no. You understand? You say, see, brother, no money for now. I go, you come back. I'm out for you. Eh, can I say? Everybody say, come on, be here. Everybody say, go. Hey, listen, Emi, if I come on, you know what hey, Spotty, Emi àti Ọlọ́run, a máa jà fún ẹ̀sìn. Ọlọ́gbẹ́ ìyàwó ìyàbí, ẹ bàbá òdì ní àbí, tọ́ba bí ire, tọ́ba tún bí ire, ẹ gbá ẹ̀ kọ́ sí tọ́ba bí ire. Wàlá àdàkọ́rọ́ àti ẹ̀sẹ̀ lẹ́gbẹ̀ẹ́. Ṣáyà wẹ̀rẹ̀ ni, màá sọ̀rọ̀. Ìgbésẹ̀ ìdíkẹ́sì, ìdíkẹ́ mi bọ̀ wọ́n, ìsìlámù mi bọ̀ ṣọ́, ìwọ́n ti wọlé tẹ́lẹ̀ bí sọ́ọ́ bí ọ̀sẹ̀. Àìkọ́ bá sọ̀rọ̀ jẹ́